Ìbà lọ́wọ́ Olódùmarè ọba kọ́dá ayé ọba ṣẹ̀dá ọ̀run. Ìbà ọba tó mọ̀ mí, ọba tó mọ̀ mí nínú mọ̀ọ́mọ̀ mi, ìbà ọba tó mọyún gbénú karùn-ún. Àṣàkẹ́ ọmọ Ògún mọ́ dédé mo tún ti débí ìṣe mi lónìí. Gbogbo ẹ̀yin ọmọ Òwu Òdùrú ooo. Mo ní ẹ wá nǹkan fi ìdílé tàbí kẹ́ fi ìdílé nǹkan. Ẹ wá mọ̀ gbọ́ bí n ti mọ̀ pé rí àwọn bàbá tó bí yín lọ́mọ gangan. Àṣàkẹ́ mo tún ti dé bí alára àgbà ìdá lónìí orí mi àfiré. Olówu Òdùrú ooo. Ọmọ Ajíbọ̀sìn ọmọ Ẹ̀bẹ̀dì Òwu Òdùrú ọmọ aṣọ olóògbé ìmọ̀. Ewé ọdán ló balẹ̀ lọ́dún kàngó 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 kàngó. Ògìjó ló balẹ̀ lọ́dún gbàràn. Abímọ ló wà lápá àbábo. Èwo ni ó lágbà tí ó ṣe sìn lé òwú ọmọ lábẹ́rìn ìjọ. Èrò tí ń lo owó ẹ tí ẹ parìndà. Òwú lẹ́ ń lọ lẹ́rìn wọ́n bí dáwọ́ dárúkú. Èmi ò mọ̀mọ́ rẹ̀ èèyàn tó burẹ́wà nílé òwú gbogbo wọn ló dàbí ẹ̀gbin. Torí bẹ́ẹ̀ wúwẹ́ bá buwẹ́wà nílé òwú. Ẹbọ ni bàbá yín fi ṣe. Àgùntàn ló bá burẹ́wà nílé òwú. Ẹbọ ni bàbá yín fi ṣe. Bódìdí èèyàn ló bá burẹ́wà nílé òwú orò ní òsì ìgbé lọ. Ìbà aláhùn Ajíbọ̀sìn ọmọ Òdùrú. Wòmùwòmù lòrò ókè. Àgbà tó ṣe wòmùwòmù ó sọ̀rọ̀ jẹ ni. Òwú ìjà àwọn èèrán rọ́. Àwí ìmẹ́nu kúrò ní tòwú ọmọ lábẹ́rìn ìjọ Òdùrú ọmọ aṣọ olóògbé ìmọ̀. Ọmọ atágboyè, ọmọ afírọ̀gboyè, àti ọmẹ́wàá lẹ́múgboyè nílé òwú ọmọ lábẹ́rìn ìjọ Olówu Òdùrú. Ebi ló lọ rè gbọ́mọ rẹ̀ kí bàbá wọ̀ onírì ìsà. Lọ́mọ bá sunkún lọ́mọ ò dákẹ́ ẹkún mọ́. Bọ́bá ti gbádé lọ́mọ lórí, ọmọ adákẹ́ ẹkún. Bọ́bá tún ti gbádé, ọmọ abúsígbe. Lórí bàbá wọ̀ onírì ìsà. Ló bá ní kó lówó ọmọ gbádé lọ. Ní bàbá ẹ̀yìn fìdí ọmọ asunkún gbádé ọmọ afírọ̀gboyè. Náà fi pé òwú la kọ́ ọ̀dà o. Bẹ́ẹ̀ dòwú ẹ béèrè wo. Náà fi lẹ́ni fẹ́ mọ lákì ó relé àké. Èèyàn tó fẹ́ mọ lóko wọ́n ní ó lọ ọ̀nà òkò. Èèyàn tó fẹ́ mọ lẹ́gbàá wọ́n ní ó lo òwú kọ́ lọ rèé sà.